opportunity for you to witness at any point in your life through Bible exposition series. They are so lifting, spiritual and inspirational messages from the powerful man of God, Pastor P.B. Owueye, the General Overseer of the Gospel Church of the Living God, Imo, Ilesha, Osun State, Nigeria. Prepare to have your heart set ablaze for Christ. For the Bible says, "Ye shall know the truth, and the truth shall set you free." Stay blessed as you live. The parable of the good householder. The parable of the good householder. Òwe baálé ilé tí ó dára. Is the last in this series of parables. Ó jẹ́ èyí tí ó kẹ́yìn nínú àwọn òwe wọ̀nyí tá a ti ń wò yìí. That Matthew, the writer, groups together. Pé òwe baálé ilé ni tí ó dára ni ó fi àṣekágbá àwọn onírúurú òwe níbí yìí. There are other parables recorded by Matthew, but it's not for our study now. Àwọn òwe mìíràn. We'll get into that later. Àwọn òwe mìíràn wà tí Matthew ṣe àkọsílẹ̀ rẹ̀ ṣùgbọ́n àníwò àwọn ilé yìí nísinsìnyí àmà òun lọ́jọ́ wájú. We can see those ones in Matthew 18, Matthew chapter 20, Matthew 21, Matthew 22, and Matthew 25. Bí ìwé Matthew orí kejìdínlógún, orí ogún, orí kọkànlélógún, orí kejìlélógún àti orí karùnlélógún. But like I said, our intention tonight is focus on the parable of the good householder. Gẹ́gẹ́ bí mo yẹ sọ ṣáájú, ohun tí a ó máa gbéyẹ̀wò ní ìrọ̀lẹ́ yìí ni òwe baálé ilé tí ó dára. Even though we will later in our study, possibly next week, conclude the writings of Matthew in the rest of chapter 13. Bó tilẹ̀ jẹ́ pé tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa wo àṣekágbá ìwé Matthew orí 13 yìí. But for the moment, ṣùgbọ́n nísinsìnyí, the parable of the good householder. Òwe baálé ilé tí ó dára la fẹ́ gbé. Let's read the Bible. Matthew chapter 13. Ìwé Matthew orí 13. Verse 51. Láti orí 51. Is running from verses 51 down to 53. Títí dé orí 53. Let's quickly read through before we begin to look at them verse by verse. Jésù bi wọ́n pé, gbogbo nǹkan wọ̀nyí yé yín bí? Have you understood all these things? Parables taken together? Wọ́n sì fún un pé, bẹ́ẹ̀ ni Olúwa. They said to him, "Yes, Lord." Ó sì fún wọn pé, nítorí náà ni olúkúlùkù akọ̀wé tí a kọ sípa ìjọba ọ̀run ṣe dàbí ọkùnrin tí a kọ sípa ìjọba ọ̀run ṣe dàbí ọkùnrin kan tí í ṣe baálé tí ó mú ọ̀tún àti ògbó nǹkan jáde nínú ìṣúra rẹ̀. He said to them, "Therefore, every teacher and interpreter of the sacred writings, who has been instructed about and trained for the kingdom of heaven, and has become a disciple, is like an householder who brings forth out of his storehouse treasure that is new and treasure that is old, the fresh as well as the familiar." Nígbà tí ń ṣe tí Jésù parí òwe wọ̀nyí tán, ó ti ibẹ̀ lọ kúrò. When Jesus had finished these parables, these comparisons, he left there. Thank you very much. Verse 51 alone. Let's look at that. Jésù bi wọ́n pé, gbogbo nǹkan wọ̀nyí yé yín bí? Wọ́n wí fún un pé, bẹ́ẹ̀ ni Olúwa. Have you understood all these things? Parables taken together? They said to him,
Yes, Lord. You understood all these parables taken together. Gbogbo nǹkan All these parables have been teaching. Do you understand them gbogbo òwe taken together? gbogbo òwe wọ̀nyí tí mo ti ń kọ́ yín yìí ṣé ó yé yín bí? And the disciples answered, Yes, Lord. Àwọn ọmọ ẹ̀yìn sì dáhùn bẹ́ẹ̀ ni Olúwa. Maybe we shall ask ourselves too. Bóyá àwa náà béèrè lọ́wọ́ ara wa. Do we also understand all these parables of the kingdom taken together? Ṣé àwọn òwe ìjọba wọ̀nyí yé yín pátápátá bí? It's a question for us to answer. Do we understand Ìbéèrè ta them? ni láti dáhùn náà ni. Yes, Lord, Daddy. Do you understand all these parables of the kingdom taken together? Yes, Daddy. Let's look at some few things. One, Ẹ jẹ́ ká wo àwọn nǹkan it díẹ̀. is the will of Christ that all things, all those who read and hear the word of God should understand. Ìfẹ́ inú Kristi ni pé kí gbogbo àwọn tí ó ń kà tí ó sì ń gbọ́ ọ̀rọ̀ náà ní òye rẹ̀. Let's look at some few things in the Bible. 2 Timothy 2:7. Tìmótíù kejì orí kejì ẹsẹ̀ keje. Let's read this scriptural Bible passage so that we Gba ohun can. tí èmi ń sọ̀rọ̀. Think over these things I am saying. Nítorí Olúwa yóò fún ọ ní òye nínú ohun gbogbo. That is Paul the Apostle addressing Timothy that the things I'm telling you, consider them properly. When you consider them, it is only then you can understand. And the Lord will now give you understanding in all things. Paul ló ń bá Tìmótíù sọ̀rọ̀ níbí wípé kó máa fiyèsí àwọn nǹkan wọ̀nyí tí òun bá sọ pé tó bá ti wá fiyèsí tó yẹ Ọlọ́run Jésù fúnra rẹ̀ láwá fi òye àwọn nǹkan wọ̀nyí yé. I don't want to go back to all that Paul was teaching Timothy. Mi ò fẹ́ padà sínú gbogbo àwọn nǹkan tí Paul ń kọ́ But Tìmótíù. the first thing for any hearer, any reader of the Go- scriptures is Oh, to wow. consider what you are reading. Put your heart into what you are reading. Put your heart into what you are hearing. Apply what you are hearing. Examine what you are hearing. Ohun àkọ́kọ́ tó tọ́ fún ẹnikẹ́ni tó bá ń ka ọ̀rọ̀ wọ̀nyí tó bá ń gbọ́ ni pé kó máa fiyèsí. Kó jẹ́ kí òye rẹ̀ yé ohun tóun ń kà kó jẹ́ kó yé òun. Ohun tóun gbọ́ kó jẹ́ kó yé òun. Bring the major facts out of whatever you read. Ohunkóhun tó bá ti kà jẹ́ kí kókó ibẹ̀ ó yé ọ. What is this passage talking about? Kí ni ohun tíbi tí mò ń kà yìí bá mi sọ? What is this parable talking about? Kí ni nǹkan tí òwe yìí ń sọ? And how does this apply to me? Báwo leléyìí gan kí ló ní í ṣe What pẹ̀lú mi? lessons can I learn? Ẹ̀kọ́ wo ló yẹ kí n kọ́ níbẹ̀? How does it help me in the journey to the kingdom of heaven? Ọ̀nà wo ló gbà ràn mí lọ́wọ́ ní ìrìn àjò So sí it's ìjọba very ọ̀run? important. That is the purpose of reading the Bible. Ó ṣe pàtàkì èrèdí tá a fi ń ka Bíbélì. And that is the purpose of coming to church. Ìdí tá a fi ń wá That's sí the purpose ìjọsìn of gan coming ni. to Bible Ìdí study. tá a fi ń wá sí ẹ̀kọ́ Bíbélì We ni hear, we láti gbọ́, read to understand. láti kà kóye rẹ̀. And we apply practically to our life. À á sì wá fi sí ìṣe nínú ìhùwàsí wa. Proverbs chapter 2 verse 6. Ìwé òwe orí kejì ẹsẹ̀ ìkẹfà. Proverbs 2 Nítorí 6. Olúwa ní fi ọgbọ́n fúnni. The only person who gives one's understanding is the Lord. Láti ẹnu rẹ̀ jáde ní ìmọ̀ àti òye fi wá. The only one that gives understanding, and we should be truthful. If it is difficult for us to comprehend or to understand, we should ask God, like James told us. Ọlọ́run nìkan ló máa ń fi òye yé ni pé ìgbàkúgbà tá a bá ń ka ohunkóhun tí ò bá yé wa ká béèrè fún ọgbọ́n láti ọ̀dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí James chapter Jákọ́bù 1 sọ fún verse wa. 5. Inú Jákọ́bù orí kìíní When ẹsẹ̀ he was ìkarùn-ún. talking of trials and difficulties, if anybody lacks wisdom in coping with the present situation, let him ask. Pé If tí you ọgbọ́n lack understanding in coping with what is happening, in what you are reading, ask from God. And Bí ó bá God kù will ọgbọ́n fún ẹnikẹ́ni yes. tí ó béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹni tí í fi fún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀, tí kì í sì bá ni wí, a ó sì fi fún un. Take it in English. James 1:5. James 1:5. If any of you is deficient Deficient in wisdom, in wisdom. let him ask of the giving God. Wisdom is different from understanding. Understanding Ọgbọ́n is yàtọ̀ sí getting. òye. Wisdom is ability to know what to do and how to act.
Understanding is getting the facts in a passage, getting the facts in what somebody is telling you, knowing exactly what to say. Ọgbọ́n ni pé kí ènìyàn mọ ohun tó yẹ kó ṣe ní àkókò rẹ̀ ṣùgbọ́n òye ni pé ohun tó ń ṣe yìí gan ṣé ó yé ọ pé ohun tó ń kà yìí láti kí ohun tó ń kà kó lè yé ọ kó o mọ ohun tó ń kà. Sometimes if somebody is discussing with you. Ìgbà mìíràn tẹ́lòmíràn bá ń bá wa sọ̀rọ̀. And you are giving whatever that person is telling you and meaning in your heart. Tó o wá ń fún ọ̀rọ̀ tí ẹni yìí bá ọ sọ ní ìtumọ̀ nínú Or you are hearing ọkàn. a sermon or you are listening to a message and you are giving it a meaning in your heart. Àbí òun tẹ́tí sí ìwàásù kan wá ń fún ní ìtumọ̀ nínú ọkàn It rẹ̀. is important to find out Ó ṣe pàtàkì kó o wádìí from the speaker or from the person talking to you. láti ọ̀dọ̀ ẹni tó ń bá ọ sọ̀rọ̀ àbí ẹni tó ń Is wà. this what you are saying? Ṣé ohun tó ṣé òye ohun tí nǹkan tó ń sọ nìyí? Hope I have not said what I have not said. Ṣé kìí ṣe pé bóyá mo ti yí sí èyí tó ò sọ? Sometimes you can even say, O lè sọ pé if I can understand you, kí òye ohun tó ń sọ bá yé this is mi. what I feel you are saying. Mo lérò pé ohun tí ẹ̀ ń sọ nìyí. And when you say what you are saying, Tó o bá wá the teacher or the person talking to you will be able to tell you, okay, it is correct, that is what I'm saying, or that is not what I'm saying. nígbà tó o bá ti wá sọ èrò ọkàn rẹ síta fún ẹni tó ń béèrè nǹkan lọ́wọ́ rẹ̀ òun á lè tọ́ ọ sọ́nà pé bẹ́ẹ̀ gẹ́gẹ́ lórí àbí bẹ́ẹ̀ kọ́ kìí ṣe fún Sometimes ìṣòro. when we come for advice, Ìgbà when mìíràn we tá a bá come wá for counseling, tá a bá wá fún ìgbaninímọ̀ràn or sometimes when somebody comes to you àbí to bóyá ẹnìkan wá deliberate sọ́dọ̀ some wa things with you on the scriptures, láti bá wa sọ̀rọ̀ nípa on many Bíbélì. occasions we misunderstand the person Lọ́pọ̀lọpọ̀ ìgbà máa ń ṣirú ẹni bẹ́ẹ̀. and we will go away with our misunderstanding. À á sì gbé ìṣùgbọ́n yẹn It àgbè is lọ bẹ́ẹ̀. important to know what's your mind, what are you saying. Ó ṣe pàtàkì ká mọ ìtumọ̀ nǹkan tẹ́ni tó ń bá wa sọ̀rọ̀ ń bá wa sọ. It is very, very important. Ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. It's one of the elementary elements. In fact, the purpose of learning, education. Ó jẹ́ ète Is two ìdíjà fi ń things. There are kẹ́kọ̀ọ́. two things in learning. Ohun méjì ló wà nínú pé ìmọ̀ Ability to kẹ́kọ̀ọ́ understand the writer. àti lè kí òye ohun tí ẹni tó kọ̀wé tí òye ohun kọ̀wé kó yé Education wa. at any level Ìmọ̀ ẹ̀kọ́ based on níbikíbi two things. ó dúró lérí ohun méjì. Somebody has written to you. Ẹnìkan kọ̀wé sí ọ. What does he say? Kí lẹni tó kọ̀wé sí ọ yìí ń sọ? Number two, Ìkejì to write something láti kọ so nǹkan that somebody reading you can understand you. kí ẹni tó ń ka nǹkan tó kọ sílẹ̀ kó yé lè That's yé. all. At any level, it's now from grade to grade. When you go to higher level, Ìpele ní gbogbo can ìpele begin- ẹ̀kọ́. you can now begin to think the condition of the man when he was writing this thing. You can now begin to extrapolate. He was sleeping when writing this thing. This was the condition of his mind. Bó o bá ṣe ń dàgbà sí nínú òye ni ló fi jẹ́ pé tó o bá ti ń ka ìwé tẹ́nìkan kọ wà á máa lóye pé ipò tí irú ẹni yìí wà nígbà tó The ń kọ ìwé condition yìí of that nìyí. environment is this best. Elementarily, the first thing is what this person say. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì ni pé kí ẹni tó kọ̀wé yìí kí ni nǹkan tó ń gbìyànjú àti sọ. Okay, and you are now writing to somebody, O fẹ́ kọ̀wé sẹ́nìkan. and the person must be able to understand what you are saying. Ẹni tó ń kọ̀wé sí òye ohun tó ń kọ sí ó ní láti yé. The same thing in ordinary discussion. Bẹ́ẹ̀ náà ni tá a bá ń bára wa sọ̀rọ̀. Make sure what you are saying is clear to your hearer. Rí i pé ohun tó ń bá ẹnìkejì sọ ó yé ẹni tó ń bá sọ tó ń bá Sometimes sọ. we have problems. Ìgbà mìíràn a máa In níṣòro. fact, those people don't learn easily. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀ kò rọrùn fún wọn láti kẹ́kọ̀ọ́. When you are talking, instead of listening, they will be thinking of the reply they are going to give to you. Nígbà tẹ́ bá ń bá rú àwọn ènìyàn bẹ́ẹ̀ sọ̀rọ̀ èyí tó yẹ kán máa fọkàn bá ẹni tó ń bá wọn sọ̀rọ̀ lọ ohun tá a fi fún ní èsì náà máa rò nínú. So they won't hear you, they can't understand you. So ohun tó ń bá wọn sọ gan kò Those tiẹ̀ gbọ́ débi tí ó people yé. don't have a learning, they can never learn. Irú àwọn ẹni bẹ́ẹ̀ In fact, Wọ́n when máa ń you ṣòro go láti further, they are proud. wọ́n máa ń They gbéraga. are very, very proud. Irú àwọn ẹni They bẹ́ẹ̀ máa ń yá cannot gbéraga. easily be corrected Wọ́n máa ń ṣòro láti tọ́ sọ́nà because they can't listen. They can't listen. lórí wọn ṣetán àti tẹ́tí sílẹ̀. So, here, Jesus wanted the disciples to know, to understand what he has said. Níbí yìí Jésù fẹ́ kí òye ohun tí òun sọ kó yé àwọn ọmọ ìlú And up to tomorrow, títí dọ̀la.
He wants us to understand his mind. Ó ń fẹ́ kí ọkàn òun ohun tóun ní lọ́kàn kó yé wa. And may God give you understanding in all things. Ọlọ́run á fún wa ní òye ní ohun gbogbo lórúkọ Jésù. Proverbs 8 verse 14. Òwe orí kẹjọ ẹsẹ̀ ìkẹrìnlá. Proverbs 8 14. Òwe orí kẹjọ ẹsẹ̀ ìkẹrìnlá. Tèmi ni ìmọ̀ àti ọgbọ́n tí ó yè, èmi ni òye, èmi ni agbára. Take it in English. Counsel and good judgment are mine. I have understanding and power. He's the only one that can make us to that. I'm emphasizing that understanding comes from Christ and he wants us to understand. Ohun tí mò ń sọ ni pé Jésù nìkan ló lè fi òye yé wa, ó sì fẹ́ kí òye ó yé wa. And he has the power to make us to understand. Ó sì ní agbára láti fi òye yé wa. When we rely on him, he's going to do that. Tá a bá ti sinmi lé, a So ṣe as léyìí many fún of wa. us have listened to lectures, Bí ọ̀pọ̀lọpọ̀ wa bá ṣe ń fara balẹ̀ fún maybe we ẹ̀kọ́, forget or we don't even understand. bóyá a tilẹ̀ gbàgbé Or ní you ẹ̀sìn read the òye rẹ̀ Bible yé wa. or you don't even understand. Àbí a ka Bíbélì òye rẹ̀ Kneel yé down wa. and pray and ask God to make you to understand. Ká kúnlẹ̀, ká bẹ Ọlọ́run pé kó fi òye rẹ̀ yé wa. It is my prayer it will make you to understand. Àdúrà mi ni pé Amen. Ọlọ́run á jẹ́ kó yé And the wa Holy lórúkọ Spirit Jésù. under the new dispensation for somebody who have been born again. Ẹ̀mí mímọ́ fún ìran tuntun yìí fún ẹni tó ti di àtúnbí. It's just like what David said, that you make me understand more than my teachers. Gẹ́gẹ́ bí olórin Dáfídì ṣe sọ pé o mú mi mọ̀, o mú kí òye yé mi ju olùkọ́ mi lọ. Because the Holy Ghost will teach us. Torí pé ẹ̀mí mímọ́ á kọ́ It wa. will make you to understand. Á jẹ́ kó yé wa. Tonight, Holy Ghost will make you to understand. Láṣálẹ́ yìí ẹ̀mí mímọ́ á fòye yé wa lórúkọ But Jésù. let it be in your mind. Ṣùgbọ́n ẹ jẹ́ kó wà lọ́kàn Any wa. lecture, Ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́. what do I learn here? Kí ni mo What kọ́ is the nínú preacher rẹ̀? saying? Kí ni olùkọ́ni ń What sọ? does he want us to do? Kí ló fẹ́ ká And the ṣe? preacher must have a goal. Oníwàásù náà o gbọ́dọ̀ ní àfojúsùn. What do you want to achieve in your lecture? Kí ló fẹ́ mú jáde What do you have in mind? ohun tó ń kọ́ àwọn What do you want Kí ló people ní to lọ́kàn? understand? Kí ló fẹ́ kó yé rẹ̀ yé àwọn ènìyàn? What do you want their life to be after your lecture? Kí ló fẹ́ báwo ló ṣe fẹ́ kí ayé wọn rí lẹ́yìn ìgbà tó bá kọ́ wọ̀? For instance, tonight, the first objective is that God will give you understanding. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ ní àṣálẹ́ yìí, ohun tí à ń sọ ni pé Ọlọ́run á I fún wa want ní you to òye. learn how to understand whatever you are reading. Pé ká kẹ́kọ̀ọ́ bí a ṣe ń bí And òye if kan tá a bá ń you kà don't sí máa yé understand wa. like Jesus, go on your knees and say, God, make me to understand. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, tá a bá ń kà tí òye rẹ̀ ò yé wa, ẹ jẹ́ ká kúnlẹ̀ pé ká bẹ̀bẹ̀ fún òye láti ọ̀dọ̀ Ọlọ́run. Let us not forget it. Ẹ má jẹ́ ká gbàgbé lé. Jesus came, 1 John chapter 5, verse 20. Jòhánù kìíní. Jesus came to give us understanding of his will. Jésù wá láti fi òye ìfẹ́ ọkàn rẹ̀ yé wa. Àwa sì mọ̀ pé Bẹ́ẹ̀ni, ọmọ Ọlọ́run dé, ó sì fi òye fún wa, kí àwa kí ó lè mọ ẹni tí í ṣe òtítọ́. Àwa sì ń bẹnu ẹni tí í ṣe òtítọ́, àní nínú ọmọ rẹ̀ Jésù Kristi. Sọ̀yìnbó ẹ̀. And we have seen and know positively that the Son of God has actually come to this world and has given us understanding. The purpose of Christ coming is to give us understanding And to insight. know who is. Read it further. Yes. And has given us understanding Yes. and insight Insight. progressively Yes. to perceive, To perceive. recognize, To recognize. and come to know better To know better. and more clearly Him who is true. To know he who is truth. Ẹni tí ń Ẹni ṣe tí ń ṣe òtítọ́. ẹni tí ń ṣe kí ni o? Òtítọ́. Ọkàn Jésù tó fi wáyé nìyí. That is the purpose of Christ coming to this world. Like he said in John chapter 8, you will know the Gẹ́gẹ́ bó truth. ṣe sọ ní ìwé Jòhánù orí And the kẹjọ, truth yóò mọ will do òtítọ́. what? Òtítọ́ yóò sì sọ yín di òmìnira. It is his goal. Ètí ọkàn rẹ̀ nìyí. Let's see the prayer of the high priest Ẹ jẹ́ ká wo àdúrà olórí àlùfáà. in John chapter 17 verse 3. Ní ìwé Jòhánù orí kẹtàdínlógún ẹsẹ̀ John 17 ìkẹta. verse 3. Jòhánù orí kẹtàdínlógún. Ìyà nípẹ̀kun náà sì ni èyí, kí wọn kí ó lè mọ̀ ọ́, We should know you, ìwọ nìkan Ọlọ́run òtítọ́, God, and Jesus who àti Jésù Kristi ẹni tí ìwọ sent. rán. Gbogbo ìmọ̀ àti òye tí a bá fẹ́ nínú Bíbélì tó bá ti yàtọ̀ sí ìmọ̀ Ọlọ́run We want to àti iṣẹ́ tí Jésù ṣe
nǹkan tí Jésù wá ṣe láti gbà wá là kó lè kó wa délé a ò mọ Bíbélì o tíyẹ̀ ò bá ti yé wa a mọ nǹkan kan Once we don't olórí olófò ni wa. the knowledge of Christ and the purpose of Christ coming to this world in the Bible, it means we don't know anything. ká lè mọ̀ ọ́ For us to ìwọ ẹni know tí ń ṣe òtítọ́. you, that is the truth. nígbà tó déwájú Pílátù ṣe hàn pé When he was in the presence of Pilate, ó ní kí ni ń ṣe òtítọ́. Pilate asked him, what is the truth? ṣé pé kì í ṣe ibi tí Jésù ti lè ṣẹ̀kọ́ mú. You know, it's not a place where Jesus kọjá can òde ó teach. ti kọjá ibi tẹ́kọ̀ọ́ ti kọjá. tí a bá ti ń gbẹ̀kọ́ When we ká are listening to farabalẹ̀. someone, we should calm down. Ọlọ́run fẹ́ ká mọ̀ What God wants us tó to gbé know. Jésù wá sáyé The purpose of Christ coming to this tí ọmọ world. Ọlọ́run ṣe farahàn. Why the Son ni of pé God kí òye appeared. òtítọ́ yé wa. For us to understand the truth. kí ni òtítọ́? What is the truth? Jésù olùgbàlà Jesus tó ti ọ̀run Savior sọ̀kalẹ̀ that descended from heaven, tó kú lórí igi àgbélébùú died on the cross tí a sì òkú rẹ̀ and was buried, tó jíǹde gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. resurrected according to the tó scripture, lọ sí ọ̀dọ̀ Ọlọ́run tó lọ jókòó lọ́wọ́ ọ̀tún and bàbá ascended to the tó ń padà á bọ̀. God, sitting by the right hand and Lórí is ilẹ̀ coming ayé. back. òye àwọn nǹkan The wọ̀nyí understanding of these ni things, Jésù fẹ́ kó yé wa. that is what Jesus ẹ rí wants us gbogbo to know. òwe tí a kà sáyìn pátápátá You see all these tó fi béèrè parables. pé ṣó yé eyín He has gbogbo said, nǹkan tó "You máa understand ṣẹlẹ̀ all that we have nígbà tó bá parí iṣẹ́ ìràpadà ó after ṣẹ̀kọ́ ẹ̀sẹ̀ after he finished the work of redemption." Is what he lẹ́yìn is teaching them. àwọn nǹkan tó ń sọ níbẹ̀ yẹn kò tí ì ní ìmúṣẹ nígbà tí Jésù wà láyé What ó he máa was ní saying ìmúṣẹ here lẹ́yìn was ìgbà not tí a bá kan yet Jésù máa fulfilled gbélébùú when Jesus tí was àsìkò born, rẹ̀ tó jíǹde. but will be fulfilled when Jesus is crucified. And ìyẹn ni pé ìjọba Ọlọ́run nínú ọmọ ènìyàn. that is the kingdom of God in the heart of man. Thank you very much. nígbà tí ìrere bá wà láyé When the ìjọba gospel wà láyé is in the world, ẹ̀kọ́ ẹ̀ ló ṣe yẹn When the church is in the world, that is the ẹ̀kọ́ ẹ̀ ló sermon. ṣe fún wa tó dẹ̀ gbọ́dọ̀ yé wa yékéyé. And we must understand clearly. mo tó gbàládùra Olúwa yóò fi òye yé wa. I pray once again, God will give us Hosea orí kẹfà understanding. ẹsẹ̀ kẹta. Hosea chapter 6 verse 3. Hosea orí kẹfà ẹsẹ̀ kẹta. Hosea chapter 6 verse 3. kí n tẹnumọ́ kókó méjì kan lábẹ́ ẹ̀ kí a tó I want to tẹ̀síwájú emphasize ibi on tá à ń lọ. 2 points there. nígbà náà ni àwa ó mọ̀ a ó mọ̀ bí a bá tẹra mọ́ àti mọ Olúwa bí a bá bí a bá tẹra mọ́ sọ̀dúnwó àti ẹ̀ bí a bá tẹra mọ́ àti mọ Olúwa bẹ́ẹ̀ ni àti pèsè ìjáde lọ rẹ̀ ó ti bí tó òwúrọ̀. fẹ́ mú jáde bá mi sọ̀dúnwó ẹ̀. Yes, let us know, recognize, be acquainted with, and understand Him. Let us be zealous to know the Lord, to appreciate, give heed to, and cherish Him. tí a bá mọ Olúwa ò lè mọ nǹkan kan If you don't know the Lord, tí a you bá can't know mọ Jésù anything. kò fún tá a lè If you mọ̀ don't know Christ, tí you a can't bá know lóye anything. Jésù àmọ́ nǹkan kan If you lórí don't have the olódò ni knowledge wá. of Christ, you can't know anything. Ó wá jẹ́ ojúṣe àwọn oníwàásù It's a responsibility of the preacher láti jẹ́ ìrànlọ́wọ́ to be an help fún àwọn tí à ń kọ́ to those whom we are teaching. káwa náà wòye bóyá ó yé wọn àbí kò yé wọn. We should observe, maybe they ó dẹ̀ ṣe understand or not. pàtàkì kí a fi àyè gbà wọ́n It is very important to tán bá ní allow béèrè them, láti béèrè if they have any question, kí a lè dá wọn lóhùn. for us to give them the reply. torí òye gbọ́dọ̀ yé wọn dáadáa. They must understand. ẹyọ ẹnìkan tá a gbọ́dọ̀ mọ̀ yẹn a gbọ́dọ̀ mọ̀ dájúdájú The only person that we must know it kì í ṣe clearly. Jésù olùgbàlà. That is Jesus Christ. kókó kejì Second point there. ó ṣe pàtàkì fún wa It is bí important mo for ti sọ us, lẹ́ẹ̀kan as I've said before, bí a bá gbẹ́kọ̀ọ́ if we bí hear a bá any ka sermon, Bíbélì we read Bible, ká yiri rẹ̀ wò to examine it. lọ́nà kìíní ká kọ́kọ́ rí i pé òun tẹ́ni yẹn ń sọ àgbọ́ In the first place, we must make sure àmọ́ that we hear ìtumọ̀ that nǹkan person tó wí. and we understand the meaning. èkejì Secondly, àwa àyẹ̀wò àfi yẹ ara wa wò we now examine it, àwa gbélérí ayé ara wa. we quality kejì compare it with our we lifestyle. examine ourselves whether the thing is in us
bóyá irú ohun bẹ́ẹ̀ ó wà Second nínú wa. Corinthians chapter 3 chapter 13 verse 5. Kọ́ríńtì kejì ẹ máa wádìí ara yín Bẹ́ẹ̀ni. bí ẹ̀yin bá wà nínú ìgbàgbọ́ ẹ máa dán ara yín wò tàbí àtìkára yín kò mọ ara yín pé Kristi Jésù wà nínú yín. Ẹ fi lamentation wé ojúṣe wa nìyẹn bí a bá ti ń gbẹ́kọ̀ọ́. When we listen to sermon, that is our responsibility. Àkọ́kọ́ Number tó one, ní wàásù sọ yé wa. we Èkejì must understand ká gbéra sermon wa of the lérí ìwò preacher. nínú ẹ̀kọ́ tá à ń Then gbọ́. we examine ourselves. Ká dẹ̀ What we ṣàtúnṣe tó bá yẹ ká have. ṣàtúnṣe. If there Bíbélì is any sọ̀rọ̀. restitution to be done, jẹ́ kí a wádìí kí a sì dán ọ̀nà wa wò kí a sì tún yí padà sí Olúwa. Let us test and examine our ways, Ṣèdánwò fúnra rẹ. and let us return to the Lord. Ṣèdánwò fúnra rẹ test yourself. tó bá gbẹ́kọ̀ọ́. Do you hear anything? Ṣé nǹkan wọ̀nyí rí bẹ́ẹ̀? Ṣé ohun tí mò ń kà yìí? True. Mo ni mo dé lórí rẹ̀. What I'm reading, Ṣèdánwò we fúnra are rẹ. mine. Kí a dẹ̀ bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Then we should ask for the help of God. Ẹ̀mí máa ràn wá lọ́wọ́. The Holy Spirit help us. So kì í ṣe nǹkan tó bójúmu káàkàkà Bíbélì gbúrúgbú. Tàbí ká gba ẹ̀kọ́ sórí. It's not too good for us to just read Bible anyhow. Ẹ̀kọ́ ò ní túmọ̀ tí a bá mọ Jésù. Sermon will be meaningless. A gbọ́dọ̀ mọ nǹkan tí Jésù wá ṣe. We must know the purpose of Christ A coming to the gbọ́dọ̀ mọ world. ipa tí Jésù sà. And we Bó must ṣe know báyé wa mu. how what he has Bó ṣe done ikú oró rẹ̀ to bó ṣe. match our lives. Kí ni ikú oró rẹ̀ lórí ìjà ìgbélébù jẹ́ sí? What is his sorrowful death on the cross Kí làjí ìsìn for jẹ́ sí us? wa? What is resurrection to us? Kí ni gòkèrè ọ̀run jẹ́ sí wa? What is his ascension to Kí ni heaven to ìpadàbọ̀ us? rẹ̀ jẹ́ sí wa? What is his coming back to us? Kí ni iṣẹ́ rẹ̀ nínú ọkàn wa lónìí? His ló ń work ṣe in fún our wa? heart, what does Ó it mean gbọ́dọ̀ yé to wa. us? We must understand it. Eléyìí tí ò bá yé wa gbọ́dọ̀ wádìí ká jẹ́ kó yé wa. Anyone we don't understand, we must find out. Ìgbà yẹn ni for a better máa láyọ̀ tí understanding. ayé wa máa yí padà sí rere. Then we'll be joyful and our life will be Tó transformed gbàdúrà for Olúwa better. yóò fi òye yé wa. Prayer is God. We give us. Àwọn ọmọlẹ́yìn wọ́n dá a lóhùn pé Olúwa àwa ń gbọ́ ó dẹ̀ yé wa. The disciple answer him, we hear you and we understand. Kíní kan ni mo fẹ́ kó yé wa. I want us to understand. Jésù náà mọ̀ kó yé wọn. Jesus knew the Tí ò bá yé wọn tán bá ló yé wọn Jésù máa á sọ fún wọn pé eléyìí kọ́ àbí wọ́n ní If they bẹ́ẹ̀. didn't understand and they pretend as if they understand, Jesus we know. He Mo tún fẹ́ kékeré kan tún yé wa. I want us to understand. Nígbà tó ṣẹ̀kọ́ yẹn tán tán bá ní kò yé wọn If they á say tún they bèrè didn't pé èwo ni understand, ò yé yín. he will ask them which of the Jésù parables. àtúnjókòó á He ṣàlàyé. will have to repeat himself Ẹ̀rí pé nígbà tó ń ṣẹ̀kọ́ yẹn lọ. while he was teaching Tó them. ní òwe kò yé wọn. The parable of the tear. Ó jókòó ó ṣàlàyé. He sat down, he explained. Ìgbà kan wà There was a nínú time Máàkì orí keje in Mark chapter nígbà 7 tí ó bá wọn Farisí sọ̀rọ̀. while he was discussing with the Pharisees. Àwọn ọmọlẹ́yìn ní tó ń sọ ìwé ó ní òye ò wá yé eléyìí náà ò tún Disciples yé said, èmi "We ni. don't understand this." Jesus was Pé asking kì í ṣe them, ohun "You tó don't wọnú understand this too? ló ń ba ẹnu jẹ́ That bí is kò not ṣe what we swallow. ló ń That fi ẹnu rot jáde nígbà tó our ń sọ mind." pé ẹ̀wẹ̀wọ́ When tí they were Jésù talking ṣẹ̀kọ́ about yẹn. washing Ṣé ẹ hands, mọ̀ dáadáa pé ohun tó ń tẹnu jáde ló ń ba ayé don't you ènìyàn know jẹ́? that is what come out of your mind that is ruining man? So ìgbà mi ojú àwọn ọmọlẹ́yìn kan máa ń dàrú. There are times the disciple may be confused. Ẹ kíyèsí ìwùkàrà àwọn Farisí. Be careful of the fasting. Wọ́n ní of bàbá ní àwọn living búrẹ́dì of the lọ́wọ́ o. Pharisees. And they said, "Father, we didn't not with the Jésù ní bread." iye yín ra ni. Jesus was asking them, "Are you fools?" Ìgbà tí mo fọ́ 4,000 When I fed apẹ̀rẹ̀ 4,000 mélòó ló kù? how many baskets Ìgbà tí mo fọ́ remain? 5,000 When apẹ̀rẹ̀ I mélòó ló fed kù 5,000 lájẹkù? people, how many baskets Kí remain? ló dé tẹ̀ ń rò ní ọkàn yín pé ọ̀rọ̀ búrẹ́dì ni mò ń sọ? Why are you thinking within you that I'm talking Ẹ about mọ̀ bread? pé ẹ̀kọ́ àti ìwà àwọn Farisí ni mò ń bá yín sọ̀rọ̀ lé Don't lórí. you know I'm teaching you concerning the living of the Pharisees? So mo fẹ́ kó ọkẹ́ rí ọkàn Jésù pé kì í ṣe pé kí ẹ̀kọ́ má yé wa rárá. I want us to know the mind of Christ that he didn't want us So to you be don't come to church and to be come for ignorant. nothing. Ẹ ní wá wà ní lórúkọ Yeah, Jésù Olúwa wa. Amen. Make it part of your life. Ẹ jẹ́ That's kó what jẹ́ we are ìgbé ayé saying. wa. Get the message. Understand the key Kí ohun word. tí olùkọ́ni ń kọ́ wa kí kókó ibẹ̀ kó lè yé kó yé wa. Ẹ máa jẹ́ kó yé wa o. The Holy Spirit help Bọ́lá us. ẹ máa jẹ́ kó yé wa o. Amen. According to Matthew Henry, tí Gẹ́gẹ́ bí òye ẹ̀kọ́ ẹ̀kọ́ kan bá yé wa, If we understand the particular sermon, ẹ wo ìgbà tí ó ń bè lọ́wọ́ àwọn ọmọlẹ́yìn tán ní òye ẹ̀kọ́ èkó àti tí ó kó òye wọn. look at when he was asking the Ẹ rí pé disciples when they didn't understand òye the ẹ̀kọ́ èkó àti oko yẹn sóò ṣe pàtàkì púpọ̀ tí ò bá yé wọn dáadáa
gbogbo ẹ̀kọ́ yòókù àdójúrú. The parable is so important that they must understand. If they did not ẹ wo àwọn understand, ẹ̀kọ́ tó so they mọ́ will be confused. èkó àti oko yẹn nígbà tá à ń Look kà at lọ. the teaching that attached to àwọn that of ilé peace, ìfowópamọ́ parable of ká ní pé peace yẹn ò and yé fear. wọn wọ́n á gbé yòókù dànù If they pátápátá. didn't understand that one, they would never understand òun the ló fi rest. jẹ́ pé tí ò yé ikú oró Jésù That is iṣẹ́ tí why ikú oró jẹ́ if we iṣẹ́ don't tàbí understand the tí ò bá death ti of yé wa Christ, gbogbo ẹ̀kọ́ àdójúrú. once we don't understand that, we cannot understand the rest. ọmọ Ọlọ́run dé láti fi òye yé wa The Son of ẹni tí ń God ṣe came òtítọ́. to make us to understand. tó yẹ ìgbàlà those ọba things ti yé that wa are gbogbo of ẹ̀kọ́ God. yòókù àdójúrú. Once we don't understand the meaning of salvation, every other thing, so ó gbọ́dọ̀ yé wa òun ló fi jẹ́ pé díẹ̀ níhìn díẹ̀ that lọ́hùn. is why little here, little there. mo tún gbàdúrà lórúkọ Jésù Olúwa yóò fi I òye pray once gbogbo yé wa. again, may God give us the ibi understanding. tá à ń lọ gan lónìí Where we are going today. Matthew chapter 13 Ìwé Matthew orí kẹtàlá, verse 52 ẹsẹ̀ ìkejìléláàádọ́ta. ẹ̀ka lóyìnbó àti ní Yorùbá. ó sì wí fún wọn pé He said to them, nítorí náà ni olúkúlùkù akọ̀wé tí a kọ́ sípa ìjọba ọ̀run ṣe dàbí ọkùnrin kan tí í ṣe baálé tí ó sì mú ọ̀tun àti ògbó nǹkan jáde nínú ìṣúra rẹ̀. sọyìnbó ẹ̀. He said to them, therefore, every teacher and interpreter of the sacred writings, Underline every teacher, Gbogbo olùkọ́ni, every interpreter of the word of God, sacred gbogbo writing. àtúmọ̀ ọ̀rọ̀ Yes. Ọlọ́run. who has been instructed about Ibi tí mò ń lọ nìyẹn torí ènìyàn gan fẹ́ túmọ̀. Who have been instructed? Yes. That is about Uh-huh. and trained for the kingdom of heaven, Two things. Ó ti kò instructed àfihàn about, láṣẹ. trained. for Yes. and has become a disciple. When you are instructed or you are trained Àti or àfihàn you are láti àkọ́kọ́ discipled, you àbí become òdi ọmọ a ẹ̀yìn. disciple of the kingdom of heaven. tó ti di ọmọ ẹ̀yìn ìjọba ọ̀run. You are reading. Is like a whole householder. Anybody who is trained, who is Ẹni tí a ti kọ́, instructed, that that is who is discipled, tó sì is di ọmọ like ẹ̀yìn. a householder. Ó dàbí ìbálé ilé. You are reading. Who brings forth out of his treasure, out of his storehouse, treasure that is new and treasure that is old, the fresh as well as the familiar. Understand that language. He's like an householder who now go to his storehouse or his treasure house. He Ó wá lọ bring sí out ìṣúra new things. láti He bring wo out familiar things. àwọn ohun tó jọra tó Àwọn ohun tí tó common tó yé wa, ohun tuntun àtàwọn ohun tí a ti mọ̀. new things and things that Thank we you. know. Ohun tí a ti mọ̀. What we Tó know jẹ́ before. ògbólógbò tí a ti mọ̀. Though they are Àti old, ohun but we tuntun. know them and new things. Kí ló wé yìí? Kí ló túmọ̀ sí? What's the meaning of this parable? Ìkíní, Number one, like I said, gẹ́gẹ́ bí mo ti sọ. ìtumọ̀ èdè yẹn ló gbọ́dọ̀ kọ̀ yé wa. A scribe instructed, that is trained. In other words, disciple. Èdè tí wọ́n túmọ̀ níbẹ̀ yẹn sí instruction. Èdè kan òun ni wọ́n lò ní Matthew chapter 28 verse 19 tó túmọ̀ sí pé ká sọ èèyàn di ọmọ lẹ́yìn. The same Èdè tí wọ́n lò language bẹ́ẹ̀. used here as instruction is the same thing used in Matthew 28 verse 19. Matthew as 28 being 19 ní disciples. ẹ sọ èèyàn di ọmọ lẹ́yìn mi. The same language. And so that word instruction actually means to disciple. To disciple. Bí ọ̀rọ̀ yìí pé ká fúnni láṣẹ yìí, ó tún túmọ̀ sí pé kí á sọ ẹni di ọmọ ẹ̀yìn. Ṣé fúnni láṣẹ ní instruction? Àbí kán kọ́? Kíkọ́ ni tí a kọ́, tí a dánwò, tí a train, tí a sọ̀dọ̀mọ lẹ́yìn. To instruct. Èdè tí mo fẹ́ mú jáde ń bẹ̀ gan nìyẹn. Shout hallelujah. Okay, hallelujah. Matthew 27, Ìwé Matthew 57, Acts 14:21. Kẹ̀rí àwọn èdè yẹn, àwọn èdè tí wọ́n túmọ̀ bákan náà. nígbà tí alẹ́ sì lẹ́ Yes, ọkùnrin ọlọ́rọ̀ kan tí Arimatea wá bẹ́ẹ̀ni, tí a ń pè ní Joseph bẹ́ẹ̀ni. ẹni tí òun tìkára rẹ̀ yìí ṣe ọmọ ẹ̀yìn Jésù pẹ̀lú. A ti kọ́. Èdè tí a lò ń bẹ̀ yẹn náà ni a lò sí disciple. Òun fúnra ara rẹ̀. A ti kọ́ lọ́nà ìjọba lọ́nà. It's now discipled. It's now discipled. ó sì ti wá àti wá sọ di ọmọ ẹ̀yìn. Are you getting the message? Ṣé ohun tí mò ń sọ yé wa? Every scribe
that have been trained gbogbo àwọn or akọ̀wé disciples. tí a ti Mo kọ́ Bíbélì tí a ti túmọ̀. sọdọmọ èyí. Acts 14:21. You see Joseph Arimathea there, he have been trained, he have been discipled about the kingdom of heaven. nígbà tí wọ́n sì ti wàásù ìrere fún ìlú náà Yes. tí wọ́n sì ní ọmọ ẹ̀yìn púpọ̀ wọ́n padà lọ sí Lísírà. So the Àti word pé ní- disciple there, wọ́n ní ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tí a ti kọ́ ní ọ̀nà ìjọba ọ̀run Many tí ò people yé that have ti yé. been trained in the kingdom of God that That have is understand or instructed. To instruct. There means to disciple. Is it clear? Kíkọ́ tí wọ́n kọ́ wọn níbí ni pé láti sọ wọ́n di ọmọ ẹ̀yìn. One, Ìkíní, there are two important things to learn there. ohun méjì ló ṣe One. pàtàkì láti kọ́ níbí yìí. Ìkíní, The scribes in the Bible àwọn akọ̀wé nínú held ìlú, themselves as disciples of Moses. wọ́n rí ara wọn gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn bí ọmọlẹ́yìn Mósè. When you are reading the Old Testament or you are reading the New Testament, they will say the scribes, particularly in the Gospels, the scribes, the Pharisees. So those people who call themselves scribes, they have been instructed in the word of Moses, so they see themselves as disciples of Moses. Scribes are instructed in the law. They have been taught the law of Moses. So that's why they are scribes or disciples of Moses. Tá a bá ń ka májẹ̀mú lálẹ́ àbí májẹ̀mú tuntun, àwọn tó máa ń pè ní akọ̀wé àti àwọn Farisí níbí, a ti kọ́ wọn nínú òfin Mósè. Ìyẹn òun ló fi túmọ̀ sí pé wọ́n jẹ́ ẹni tí a kọ́ nínú òfin. Wọ́n ti mòfin amòfin ni wọ́n. Wọ́n wá ń pera wọn ní ọmọlẹ́yìn Mósè. Now they call themselves the disciple of Moses. Matthew 23:2. pé Matthew. àwọn akọ̀wé pẹ̀lú àwọn Afarisí jókòó ní ipò Mósè. Kẹ́ẹ̀rí bẹ́ẹ̀ yẹn. Ìjókòó wọn ni wọ́n jókòó sí. ipò Mósè. They see. Ẹ̀kọ́ Mósè ni wọ́n jókòó tì. They see with the doctrine. So ipò Mósè ní Jésù kan ló jẹ́ ká mọ̀ yìí pé these are Mosaic people. Jesus made Orí us àga Mósè understand ni wọ́n jókòó sí. pé àwọn ènìyàn wọ̀nyí orí àga Mósè ni wọ́n Láti wá fi hàn sí pé ọmọ ẹ̀yìn Mósè ni. ọmọlẹ́yìn Mósè ni wọ́n. Ẹ lọ sí So that they are Jòhánù orí disciples of kẹsàn-án. Moses. Jòhánù orí kẹsàn-án. John verse chapter 28. 9 verse 28. Pé èdè yẹn túmọ̀ sí ọmọlẹ́yìn That Mósè. is to prove wọ́n sì fi ń ṣe ẹlẹ́yà. Yes. wọ́n sì wí pé ìwọ lé ọmọ ẹ̀yìn rẹ Owó lọ́mọ ẹ̀yìn rẹ̀. ṣùgbọ́n ọmọ ẹ̀yìn Mósè lé àwa. Tó gbọ́ wọn níbẹ̀ yẹn. Ọmọ ta ni wọ́n pera wọn? They call themselves. Mósè ló kọ́ wa, Mósè làwa mọ̀. Ọmọlẹ́yìn Mósè ni. Moses taught us. We knew Moses. We are. So tẹ bá ti rí scribe ní Bíbélì. When you see Akọ̀wé kì í ṣe pé writers. Wọ́n kéwèé, wọ́n kọ́ wọn. they were Ní learned. ìlànà They were Mósè, trained wọ́n mọ Mósè. in the law. Wọ́n mẹ̀kọ́ Mósè, wọ́n They fi know the gbélé law ayé. of Moses. That is Fún their àpẹẹrẹ, lifestyle. For example, Ezra is a scribe. Tẹ bá lọ kà á, Ezra ó ní ìmọ̀ nínú akọ̀wé ni òfin Mósè. he is highly Tẹ bá knowledgeable kà in wọ́n kọ́ dáadáa the níbẹ̀. law of Ó ní Moses. ìmọ̀ nínú òfin Mósè. He was trained in the law of Moses Nígbà tí Ísírẹ́lì kúrò níbẹ̀. when the Israelites returned So from captivity. ọmọlẹ́yìn ta ni wọ́n o? They are disciples of Moses. Kókó kejì. Mósè wá sọ àsọtẹ́lẹ̀ pé òun kó àwọn akọ̀wé tòun bọ̀. Moses told them, a Mósè kind of ló sọ prophet, àsọtẹ́lẹ̀ pé akọ̀wé ń bọ̀ o. that the scribes are coming. Matthew chapter 23 Ìwé Matthew orí verse kẹtàdínlógún 34. ẹsẹ̀ ìkẹrin. Ó ti láwọn akọ̀wé ti bí orí ọmọlẹ́yìn Mósè ni wọ́n. This- Mo máa rán àwọn akọ̀wé sí yín. I will now Bẹ́ẹ̀ni. say, nítorí náà ẹ kíyèsí Ẹ kíyèsí. èmi rán àwọn wòlíì àti amòye àti akọ̀wé sí yín òmíràn nínú wọn lé ẹ̀yin ó pa Èmi tí ó ẹ̀yin ó rán sì wọn kàn mọ́ sí yín. àgbélébùú. Amòye wòlíì májẹ̀mú tuntun nìyẹn. that is those are Amòye máa sọ òyìnbó ẹ̀ kó fẹ́ gbọ́ òyìnbó amòye yẹn. Yes. Because of this, take notice. I am sending you prophets and wise men, interpreters and teachers, and Prophets scribes. and what? Wise men. Wisdom níbí yìí kì í ṣe ọgbọ́n ìwé. wisdom here is not the Are you knowledge listening of to me? or Kódà Or ẹ̀bùn education. ẹ̀mí mímọ́ nìyẹn. that is the Holy Spirit. Prophetic utterance à ń bí ó yàtọ̀ sí prophetic àwọn Jeremiah ń kó. The prophetic Mo máa utterance rán here wọn is quite sí yín. different Wòlíì from ń those bọ̀, of Jeremiah. àwọn ọlọ́gbọ́n ń bọ̀, The àwọn amòye ń bọ̀.
Bíbélì The sọ. prophet, the wise men, they were coming. and scribes. Men learned in the Mosaic law. Rárá túmọ̀ yẹn ò bá mi mu. Scribe bíi náà o. It is my Christ scribe ni wọ́n. Ìtumọ̀ amplify yẹn kì í ṣe òfin Mósè làwọn yẹn máa mọ̀. Mo máa rán wọn sí i. These people that I will send them Jésù ló máa to rán you. àwọn ilé. Jesus will send these people, Mósè ti kọjá. not of Mo the máa law. rán wọn. I will send Mo them. máa rán Jesus wọn said sí it. i. Tó bá jẹ́ pé ti Mósè ni, If wọn ò it ní were to pa be wọ́n. of Moses, they will Mo ní not wọn ò be ní ṣe. there. Ó ní wọn á pa wọ́n. He said Ẹ they máa will kà á be lọ. there. So, Further. Some of them you will kill. Tó bá jẹ́ pé ti Mósè ni, sáwọn ọmọ If Mósè it lè were pa to Mósè. be that of Moses, Kì í ṣe ti Mósè, kì í ṣe skáàbù bẹ̀ yẹn, kì í ṣe skáàbù má jẹ̀kún láéláé. the scribes here is not of Old Testament. Ìkòríta mẹ́ta ni wọ́n. Àwọn eléyìí These people, wòlíì ni wọ́n. they were Àwọn eléyìí prophets, amòye ni wọ́n. they are wise men, Wọ́n dẹ̀ jẹ́ onímọ̀ nípa mi. and they are scribes. Wọ́n máa mọ without me. ẹ̀kọ́ mi. Wọ́n máa mọ òye They will mi. know my teaching, they will know my doctrines. òmíràn nínú wọn lé ẹ̀yin ó Ẹ pa. má gbàgbé ó lò léde. We Ó ní use it as language. ó ní ẹni tó bá jẹ́ ó ní yóò mọ̀ nípa ẹ̀kọ́ mi. He will The know great controversy of my ló ti bá doctrine. wọn sọ èdè yẹn tó ti lo èdè yẹn. Ẹ o, thank you. John wọ́n ní John 7:17 17. sáré bá a kà. Ó ní wọ́n á mọ̀ nípa ẹ̀kọ́ mi. Fún àwọn tó máa mẹ̀kọ́ Jésù làwọn. Those who will know Ẹ the ṣé, teaching thank you of very much. Christ. bí ẹnikẹ́ni bá fẹ́ láti ṣe ìfẹ́ rẹ̀ If any man desires to do his will, yóò mọ̀ ní ti ẹ̀kọ́ náà. Yóò mọ̀ ní ti kí ni o. he will ẹ̀kọ́ náà know. bí bá ṣe ti Ọlọ́run. So àwọn ẹ̀kọ́ Jésù yìí. The Àwọn teaching tó of máa Christ. mọ ẹ̀kọ́ Jésù they are his own scribe. Are you getting my message? Àwọn tá a mọ ẹ̀kọ́ rẹ̀ ó jẹ́ àwọn akọ̀wé tirẹ̀. So Tó ń kọ̀wé ṣe nípa rí rẹ̀. àkọlé akọ̀wé The torí caption tẹ́ ẹ bá rí wọn Christ. ní Ísírẹ́lì When lóde you òní see them báyìí in Israel, Èlì in fún ni Israel wọn. today, lójú èmi tó mọ̀ yìí wọ́n burú gan they are very wicked. wọ́n burú gan láwọn akọ̀wé Mósè yẹn I mean, wọ́n those, àwọn ló burú jù ní Ísírẹ́lì the scribes lọ́wọ́lọ́wọ́ báyìí tó of kò the fẹ́ law. gbọ́n kankan nípa Jésù tí mo ṣe dúró yìí they don't wọ́n want to burú hear gan anything about Jesus. wọ́n sì burú gan They are Yeah, still, they still remain wicked. torí mo máa ń gbà tá à ń lọ yẹn mo ń béèrè àwọn fìlà orí wọn tó kẹ́hìn jẹ̀bẹ́ They have a very large gbígbọ̀n headgear. àti ẹ̀ ń wọnú mọ́tò lọ ni tíṣà wa ń fi hàn wá You wọ́n want kúnnú to mọ́tò board àwọn ibi tán lọ the vehicle. ó láwọn scribes nìyẹn o He was showing them to us that those are the tribes. ó láwọn scribes nìyẹn o. wọ́n ṣe wà digbí lórí Mósè They pátá were still there on the law. tí wọ́n sì ń retí mẹ̀sáyà They were still expecting Messiah. ṣùgbọ́n mo máa rán àwọn akọ̀wé tèmi sí I i will send my àwọn own tó mọ scribes. ẹ̀kọ́ mi Those who know my are you doctrine. getting my message Ṣé ó ń yé those wa? who have been trained Àwọn tá a ti who have kọ́. been instructed in the kingdom of heaven Tá a ti those who have kọ́ been nípa ìjọba discipled ọ̀hún. like Sọdọmọ ẹ̀yìn. Joseph Arimathea was discipled Gẹ́gẹ́ bí They have Joseph been Arimathea instructed asọdọmọ in the kingdom of ẹ̀yìn. heaven. Àti kọ́ àwọn ọmọlẹ́yìn Acts 14 wọn yẹn kan ti ìjọba ọ̀hún. wọ́n ti kọ́ wọn wọ́n ti sọ wọ́n di ọmọ Likewise, those disciples in ní the Acts, Antioch they've been trained. àwọn tó ń sọdọ ọmọlẹ́yìn gan nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń gbé ìgbé ayé In Antioch, náà ti mọ ẹ̀kọ́ those who have àwọn been èèyàn kíyèsí discipled. wọn wípé àwọn Kírísì kékeré rèé some people notice ibẹ̀ láti rí that àkọlé them as kírísítíẹ́nì Christians. kí ni mo gbé That these people àìrí ní resemble a Christian. Acts 11:26 bí àwọn Ṣe wọ̀nyí àpọ́sítélì orí kọkànlá wọ́n kíyèsí wọn pé wọ́n ń ṣe bí Jésù They notice them that they ayé are wọn behaving jọ like Jésù Christ. Their life lórúkọ resembles Jésù that of ayé Christ. yẹn àjọ Jésù May your life resemble that of Christ. àwọn in yẹn ni Jesus' Jésù name. náà máa rán sáyé. Those are the people that Jesus was saying. Are you he getting sent to my the world. message? Go back to Acts 11:25-26. Ṣe àpọ́sítélì orí kọkànlá ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Bánábà sì jáde lọ sí Tásù. Barnabas Láti wá went sọ. out to Tarsus to hunt for Saul. Nígbà tí ó sì rí i ó mú un wá sí Áńtíókù. And when he had found him, he brought him back to Antioch. Ó ì ṣe fún ọdún Bánábà kan. nìyẹn o, ó ń wá Sọ́ọ̀lù tó ti gba Jésù káàkiri, ó wá mú wá sí Áńtíókù. He was looking for Oh, Paul. Ṣé ìjọ brought him to Áńtíókù Antioch. yẹn, ibẹ̀ ni wọ́n ti ń kọ́ wọn.
Tẹ́ ẹ bá lọ sí After ẹ rí àwọn akọ̀wé ń bẹ̀, àwọn olùkọ́ni, gbogbo tí Jésù náà máa rán wá sáyé yẹn After ń wà. Ẹ bá bẹ̀ yá kí Bíbélì jọjọ yé wa. Àwọn wòlíì àti àwọn olùkọ́ni sì ń bẹ nínú ìjọ tí ó wà ní Áńtíókù. Àti àwọn olùkọ́ni tóun máa rán. Àti àwọn ọlọ́gbọ́n tóun máa rán. Wọ́n wà nínú ìjọ bo. Now, Áńtíókù. Sọ ẹ̀kọ́ tó ṣe ìsọtẹ́lẹ̀ tó sọ pé mo máa rán wọn sí yín. Àwọn méjì nínú wọn lẹ ó pa. Ẹ̀ẹ́dẹ̀ ni pé lóòótọ́ ara wọn ni Jòhánù tí wọ́n ń gé orí ẹ̀ dànù. One of them is John that was beheaded. Some one of them he was standing on his feet. Mósè wọn ló ń tú tó ń fi Jésù hàn nínú Mó. He was revealing Moses unto them in their law. That one have been trained. You have been instructed in the knowledge of Christ. Page by page. Ló ń gbé Jésù jáde nínú gbogbo májẹ̀mú láyé. He was revealing Christ in their own law, that is the law of Moses. Alọ́ka Acts 7, ẹ rí ọmọkùnrin yẹn bó ṣe ṣẹ̀. Go and read Acts chapter 7. Disciples. Where disciples? Tí ẹ bá jẹ ká. Wọ́n ti sọ wọ́n dọmọ ẹ̀. Amòye pátápátá ni. He is a wise man. Torí wọ́n ní full of wisdom. Pé ó kún nínú. Abẹ́ ẹ̀ka níbẹ̀. Amòye ìsọtẹ́lẹ̀ Mósè yẹn ṣe wọ́n pa. He was killed. That prophet of Moses was killed. Full of wisdom. Kódà ní Acts chapter 6 ẹ sáré bá wọn ò lè kojú ọgbọ́n tó fi ń sọ̀rọ̀. They could not withstand his wisdom. Wọn ò lè kojú ọgbọ́n rẹ̀. They couldn't withstand his wisdom. Gbani wọ́n dà sí rọ̀. Then they turned it to raw. Tí mo ní wọ́n ṣe. But they were not able to resist the intelligence and the wisdom and the inspiration of the Spirit They couldn't withstand it. by whom he spoke. So they secretly instigated and instructed men, saying, "We have heard this man speak." Ẹ̀kọ́ ìjú ti wá lọ. Irọ́ ní ìlara gbé wọn wọ̀ ni wọ́n lu ara wọn sókè. Pé ó sọ blasphemy, ó bú Ọlọ́run, ó bú Mósè, ẹ jẹ́ ká pa. Talking blasphemy. Kíákíá wọ́n ti kó àwọn Sanhedrin jọ. And they brought forward false witnesses. Àwọn akọ̀wé àgbà, kí ni mo pè wọ́n? Àwọn akọ̀wé àgbà. Kí ni mo pè wọ́n? Akọ̀wé àgbà. Àwọn ìgbìmọ̀ akọ̀wé ńlá lókèlókè. They incited the people as well as the elders and the scribes. And they came upon Stephen and arrested him. They brought the elders, the scribes, and they came upon Stephen. And took him before the council Sanhedrin. They took him. And they brought forward false witnesses who asserted, "This man never stops making statements against the sacred place and the law of Moses." He abused God. In what way did he abuse God? And the elders come and explain yourself. You see, there are accusers. There are accusers against you. And he took that law again. He was revealing Christ from their law. He was revealing Christ from the àti akọ̀wé ń sọ̀rọ̀ nígbà tó parí ẹ̀kọ́ ẹ̀ débì kan wọ́n pa ẹyin kékeré wọ́n di etí wọn báyìí wọ́n fọwọ́ di etí wọn báyìí bẹ́ẹ̀ ni wọ́n kó kúta nílẹ̀ ẹlẹ́ nìkéne. He started stoning him. Ó ń kú lọ báyìí. He was dying. Orí ọ̀run ti sílẹ̀. And he saw heaven. Wọ́n tún pinnu wọn ní blasphemy orí Ọlọ́run orí ọmọ Ọlọ́run ìwọ. Ó jẹ̀bi. Bẹ́ẹ̀ ni wọ́n pa. And he was killed. Òmíràn nínú wọn ni ẹ ó pa. Some of them you will kill. Ṣẹ́kọ̀ọ́ ti yé mi. Do we understand? Ṣé ẹ ti mo tún máa kọ̀wé lónìí? Now you know the meaning of scribe. Àwa ò ṣe akọ̀wé Mósè. We are not akọ̀wé scribes of the law. We are scribes of Jesus. Tó bá dédé pé ọ ní akọ̀wé lónìí, má ni mo sọ lórúkọ burúkú o. If I call you a scribe today, don't say I nickname you. Akọ̀wé ni yín ní ọ̀nà ìjọba. You are scribes in the way of the Lord. Gbogbo akọ̀wé tí a bá dẹ̀ ti kọ́ to the kingdom. Tí ò yé yé. All scribes that Olùwàrán wọn jáde. He said he will send them out. Màá rán wòlíì jáde. I will send out prophets. Mo lè ṣe ní wọn ní àṣà àti ìtàn jókòó síbẹ̀. That's why you see them in. Ibẹ̀ náà ni àwọn méjì ti sọ̀rọ̀ pé
ẹ̀yà Paul àti Barnabas sí. Here they separate Barnabas and Paul. Ẹ̀dẹ̀ nígbà tí wọ́n tó ìgbà tí ariwo tún dé When nínú ìrìn àjò Paul àti Rowdy Barnabas tó padà along the wá sí journey. Jerusalem ìgbà tí wọ́n tó máa sọ̀rọ̀ tán táwọn àlàgbà náà fẹ́ ti túbi ẹrù lé ìjọ lórí wọ́n tún rán wòlíì kan pẹ̀lú When- wọn kẹ́ ẹ rántí wọ́n rán Finish Silas the- ṣe wòlíì They kí said a lọ fẹsẹ̀ ẹ̀kọ́ múlẹ̀. that is to establish their sermon or tó doctrine. gbogbo àwọn wòlíì májẹ̀mú tuntun ẹni tó wọ́n yàtọ̀ sáwọn Jeremáyà àwọn Àìsáyà pátápátá. Are you getting my message? Are you getting my message? Prophet. tó iṣẹ́ ìránṣẹ́ wòlíì májẹ̀mú tuntun ni wọ́n ń kọ́ wa mo ti ṣàlàyé ẹ̀ tó máa pàdé mi The lẹ́kọ̀ọ́ lọ́jọ́ mi ministry ni wọ́n kọ́ wa of ní the prophet of New Kọ́ríńtì Testament kìíní orí ìkẹrin. is what we were taught in 1 Corinthians chapter 14. wòlíì májẹ̀mú tuntun Prophet of the New kó gbani Testament níyànjú to encourage, kó fẹsẹ̀ ẹni múlẹ̀ to establish, kó ru ẹni lọ́kàn fún to inspire, kó gbé ni ró that is to uphold, tí mo ní kó ṣe tí mo ní kó ṣe. to uphold us, Éhùn or establish our feet. olùkọ́ni ni He's a teacher. afẹsẹ̀ ẹni múlẹ̀ kó gbé He will ni ró. establish you ẹ̀bùn ọ̀rọ̀ ọgbọ́n nípa ìmọ̀ in wisdom la fi of máa the ń word sọ of pé knowledge. kìnní kan ń bọ̀ lọ́la kìnní kan ń bọ̀ kìnní kan ti kọjá ọ̀rọ̀ ọgbọ́n nípa ìmọ̀ nìyẹn. The word of ṣùgbọ́n ẹ̀bùn wòlíì gangan ni gbaniníyànjú gbéniró fẹsẹ̀ ẹni the múlẹ̀. gift of the prophet is Are you listening to me? to To encourage. counsel, to encourage, to establish. Are you getting my point? wòlíì ò tí jọ o Prophets don't scatter the church. tí mo ní kì í ṣe. They don't scatter church. wòlíì májẹ̀mú tuntun kì í ṣe pé ló máa The tó báyìí. prophet of the New Testament, iṣu ló jẹ lánàá. not that he will be telling you what ẹnìkan you- wà lókè ilé rẹ tí ò fẹ́ kó jẹ́ sí yẹn. or somebody is ìyẹn ò ṣe wòlíì májẹ̀mú tuntun. ilé tí ẹ lọ ń in your jókòó house ìtẹ́ máa and ń they sọ want you to eat tí the wòlíì máa ń gòkè lọ yẹn tó máa lọ sókè nínú ẹ̀ bó tilẹ̀ jẹ́ pé wọ́n lè máa bá ṣe níbi tó ti ń ṣẹ̀mí lọ́wọ́ tó bá dẹ̀ sọ̀kalẹ̀ ẹ kúnlẹ̀ síwájú ẹ̀ bàbá mi ṣé kí n má lọ sóko lọ́la ìyẹn ò ṣe wòlíì májẹ̀mú tuntun. all those ones, they are not the ṣé kí n má fẹ́ prophet of the ọmọbìnrin New yẹn Testament. gbogbo ogun tó ti ń gbé tì mí ṣé kí n lè jáde Should I send out my ìyẹn ò ṣe wife? wòlíì májẹ̀mú tuntun. That is not the prophet of New Testament. ṣé kí n má lọ sílé bàbá mi mọ́ Shouldn't I go to my father's gbogbo house ogun tó ń jáde again? níbẹ̀ pọ̀ jù Because má lọ the mọ́. trouble Ìyẹn ò ṣe there wòlíì is májẹ̀mú too much. Okay, don't go again. That is not the New Testament prophet. màá rán wọn sí yín I will send them to you. ẹ pa wọ́n. You will kill some of them. tàbá tún débẹ̀ a máa sọ ṣùgbọ́n When we get there, a we gbọ́dọ̀ máa rán wa létí torí a máa ń gbàgbé Remind torí ourselves ọ̀gọ̀rọ̀ wa what ti we gbà do pé forget. ẹ̀bùn wòlíì májẹ̀mú tuntun ni pé ká máa retí pé kí ló fẹ́ ṣẹlẹ̀ rárá Some o. of us may be thinking Rárá o. the gift of Ọlọ́run lè the fún ọ New ní Testament ẹ̀bùn prophet ìmọ̀ nípa ẹ̀mí is mímọ́ for them to be tàbí able- ọ̀rọ̀ ọgbọ́n nípa ẹ̀mí mímọ́ They can be given the knowledge Eh. through the Holy Spirit, tán or fi lè tú àwọn àṣírí kan fún wa wọ́n lè ṣe yẹn. they can reveal. ìyẹn máa ń some wọlé secrets. That one, lẹ́ẹ̀kọ̀ọ̀kan fún wa ṣùgbọ́n Through coming once in a while. ọgọ́rọ̀ ìgbà ní But in most ẹ̀bùn yẹn á cases, fi ẹsẹ̀ wá those gifts is to á establish gbà wá ní our feet, to encourage us tó bá ń rẹ̀ wá aṣáájú sí wa lẹ́nu. when we are weak, to inspire us. tí a bá fẹ́ ṣinú rò á gbọ́ When ọkàn we wá want to mistake or ṣe just ṣe inspire us. That is ẹ the ní pẹ́ work of nípa the ọ̀dọ̀ ọ̀fẹ́ prophet. lọ́run lọ́pọ̀ ọgbà ẹ̀mí máa ń ṣe fún anú ṣọ́ọ̀ṣì. Holy Spirit normally do that ọgọ́rọ̀ ìgbà in most cases. yẹn ló pọ̀ jù. That is the most common ẹ̀ẹ̀kankan nǹkan míì occasionally. tó ń já wa láyà. mo ti fi kan jọ́sìn lọ fún nínú ilé. Nígbà tí I mo was kú, worshiping God this afternoon nígbà tí mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. while I was thanking God at home. mo lógun kógun tó bá wù kó máa jà. I lórí said, à- whatever lórí ilẹ̀ battle upon this land, láwọn tó ń ṣèpàdé those lórí who ọ̀rọ̀ are ilẹ̀ lọ́wọ́lọ́wọ́ conspiring, mo lọ́lọ́run náà ń bá jà. I said they Olúwa are ní not ilẹ̀ àti fighting God, because the land of the ayé Lord àti àwọn is tó full. gbogbo àwọn tó wà ń kóra wọn jọ tó ń gbèwé ilẹ̀ káàkiri. All those who Nínú are ẹ̀mí gathering láti kógun themselves tì and wá. are taking mo lólúwa the landed, the mo land ní paper. ìwọ Ọlọ́run about. ẹlẹ́dàá I said, you God of Israel, lóṣogbo a rò pé wọ́n máa lé wa nínú ilé at Osogbo, we tí à told ń them, lò send ní us out. àbẹ́ẹ̀ṣẹ̀ Send us bẹ́ẹ̀ ni out. lábẹ̀rẹ̀ sí gbàdúrà bí tẹ̀ mí We mọ́ ní started praying
here, and the Holy Spirit told ẹ us, lọ wá owó kẹ́ẹ̀ra lẹ̀ fún mi. look for a land for me. Wọn ò ní lé yín níbẹ̀ They yẹn. won't send you out of that place. Àyà wa kú nígbà yẹn pásọ̀ We Òṣogbo ti were- dọ́dọ̀ mi àyà gbogbo wa kú àyè. We were Nígbà fed tí up then. ọ̀rẹ́ mi máa gbà wá níyànjú tán. By Ṣé the lọ́kàn time wá the Holy balẹ̀ pé Spirit encourage us, àwa ni láńlọ́ọ̀dù o. calm down. Níbi tá à ń lò lóṣogbo. Kí ló Where ń we wá? are listening at Osogbo. Àfi ká bá là ń lọ o. Nígbà tá ẹ̀ mọ́ sọ lọ́jọ́ òun náà nìyẹn o. That was what Holy Spirit Òdìdó told tàbá us là then. àwa ni láńlọ́ọ̀dù o. Ẹ gbà á ni tó bá gbà wá. It's only the place. Ká kàn kówó jáde kára ni kò gbà wá. We would have purchased the place. Ó ní ká lọ bá àwọn owó kára ni. Said we said. Àtẹ̀jì ilẹ̀ tá a dẹ̀ máa rà ń. Ọlọ́run lọ gbẹ́sẹ̀ ní plọ́ọ̀tì méjìlé wa. Àwòwò ara. So We have bó to bá talk. jórí ẹ̀ làwọn kan ń jà nínú ẹ̀mí lé lórí. If somebody or some people Ta ni are wọ́n bá jà? now Ọlọ́run. Mo kàn fi jọ. striving on it in the spirit, they are fighting Eléyìí tí God. àrà sí campground ní ọ̀nà òsú. The one that Tó bá jórí ẹ̀ làwọn kan ń jà nínú ẹ̀mí. if Mo ní wọ́n ti it forí is that some gbágbọ́n. people are fighting for, Ó bá dẹ̀ jẹ́ léyìí ni wọ́n ń jà lé lórí if pé it is this one, ṣé àwọn living God náà ló tún fẹ́ máa kọ́ ilé yẹn jẹ́ ká dojú wọn orú tí wọ́n ṣe pàdé lé lórí. Ta ni wọ́n let's bá jà? confound them. They are only fighting God. Tó bá jẹ́ léyìí tán fi fò wá lórí. If Tán kàn it's dédé the fi one fò who wá was lórí bí given ìlà jókòó free sí of tán bàbá kan charge, dédé pé akẹ́kọ̀ọ́ wa gba 6 plots of land 1 acre nífẹ̀ẹ́. Tí ogun lọ lórí ẹ̀ tó bá jórí ẹ̀ ni gbogbo ẹni bá lóun fẹ́ jà bẹ́ẹ̀ ta ló ń bá jà. they were fighting God. Mo kàn tó fi jọ́sìn lọ́sẹ̀ tí tó kúrò nílé ni mo fi sọ débẹ̀ pé so nítorí náà kò sí ìsọtẹ́lẹ̀ àrù ọkàn wa sókè. Prophecy Àfẹsẹ̀ wa múlẹ̀. inspire Lórí us, èyí. establish us or Mo uphold ṣe fi us. jọ́sìn nìyẹn. Mo máa máa rẹ́rìn-ín torí a máa gbèdè lẹ́nu mi láàárọ̀. My wife will be laughing because you will be hearing some language from me. Kúrò lé mo la ń tún nígbà tó náà lọ tán so ìdí ẹ̀ ni pé mo ní bàbá wọn ló sọ báyìí I ó fọ ọkàn wa sókè Father, you olúwa said lọ́kàn this, sókè you olúwa lọ́kàn inspired sókè you olúwa lọ́kàn inspired sókè us, pé ká má you wọlé inspired nípa us that ká má you wọlé shouldn't worry. àlẹ́ wọ́rí. That we shouldn't bother. Àbítì lóko tí ibi ni mo jókòó sí. I was Náà ni sitting wọ́n wálẹ̀ here. náà ti débi pé ká lọ wálẹ̀ kan máa wá owó They wọn said ti they rí were owó looking jọ. for a Tẹ́ni yẹn portion of débẹ̀ land. pé kí lorúkọ ṣọ́ọ̀ṣì And the yìí. person just Náà asked ní living them, God. what's the name of your church? Pé o bá sí àyín ni bọ̀dà Peter. And he Kí ẹ said, máa múlẹ̀. Kéèyàn ni wọ́n the fẹ́ jáde. overseer is this, and he just gave them the land. Is that what they want to be fighting for? Kò sí ohun ìjà kan No weapon. tí a ṣe sí mi. Fashion against Tí me yóò lè that we do. gbogbo àwọn tó bá dìde sí mi ní All those who rise up Olúwa yóò ṣe against kéde. me. Ogún àwọn Judgment. torí That is òdodo the inheritance of wọn the saints. ọ̀dọ̀ ta ló ti jáde Láti wá. ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Is from the Lord. Ẹ̀yin ló kọ́ lórí pé òdodo rẹ̀ ló Gbé wá wá, ó ṣàgbára wá. a ò dá ní òdodo We have Kristi no ni òdodo righteousness of wa. ours. a ti sọ wá ní Christ òdodo our Ọlọ́run righteousness nínú will be Kristi turned kéde to wá righteousness of o. God in Christ. Ọlọ́run. Tó kò fẹjọ́ lórí wa. We have no case Sọ to bẹ́ẹ̀ kò fẹjọ́ answer. lórí ayé mi. No case fẹjọ́ upon lórí my ayé Kò life. fẹjọ́ lórí ayé mi. There is no case Fẹjọ́ upon Gbogbo my ẹjọ́ kẹjọ tó life. bá lọ lórí ayé mi kó máa Any dá case pátápátá. over my life, Ọlọ́run ẹ bá jà cancel. jàkadì. You are fighting with your creator. Ọlọ́run lẹ ń gbá ẹ̀jà káàdì o. Gbẹ́jọ́ tó bá ti lọ lórí ayé mi lórúkọ Jésù kó máa dá sí. Fẹjọ́ lórí ayé mi mú kí wá sí bí òdodo Kristi wọ̀. Jésù Olúwa wa. In Jesus' name we So pray. akọ̀wé ti májẹ̀mú tuntun The scribes of the New a ti Testament kọ́ lẹ́kọ̀ọ́ Jésù have been trained, a ti kọ́ lọ́nà teaching ìjọba of Ọlọ́run. Christ and the way. Àwọn yẹn ni àwa fẹ́ fi Kingdom of ṣẹ̀kọ́ la God. ìyẹn gan ni ẹ̀kọ́ alẹ́ ìdúró That nínú. is this Akọ̀wé tó evening. máa rán níṣẹ́ The yẹn. scribe that he will send. Àwọn wòlíì tó máa rán sí The yín yẹn. prophet that he will send Àwọn ọlọ́gbọ́n tó to máa rán sí you. yín The yẹn. wise men that he will send to you. Tá máa pa lára àwọn yẹn gbogbo akọ́nà If máa he rí kills pa. part of them, they can't kill all of us. Shout hallelujah. Eke hallelujah. Yẹn ni Jésù wá ní àtẹ̀padà sí That was verse what Jesus 52. was saying. Àpadà sí verse 52 Matthew 13. Ó yá Matthew chapter jẹ́ 13 kẹ́kọ̀ọ́ verse yé mi báyìí. 52. Ó sì fún wọn pé nítorí náà ni olúkúlùkù akọ̀wé tí a kọ́ sípa ìjọba ọ̀run ṣe dàbí ọkùnrin kan tí í ṣe baálé tí ó ń mú ọ̀tun àti ògbó nǹkan jáde akọ̀wé nínú ìṣúra tí a rẹ̀ kọ́ sípa akẹ́ni. sípa ìjọba ọ̀run. Disciples of the kingdom of heaven. Disciples that have been instructed in the knowledge and in the teachings and the doctrines of Christ. Àwọn ọmọ ẹ̀yìn tí a ti He said to them, Yes. therefore, every teacher and interpreter of the sacred writings who has been instructed about and trained for the kingdom of heaven and has become a disciple
that have been trained for the kingdom of heaven and have become what? A disciple Ìjọmọ ẹ̀yìn. is like a householder who brings forth out of his storehouse treasure that is new and treasure that is old, the fresh as well as the familiar. Ẹ rí i pé baálé ilé tán fi wé yẹn wọ́n ní tó lọ́gbà àjàrà baálé ilé máa ń lọ́gbà tó bá débi baálé ilé tó jẹ́ ọlọ́gbọ́n iṣu èsì àṣẹ̀ṣẹ̀ máa lọ nínú ọgbà. That is Ọdún why yìí máa ń bá kèsì ń bẹ̀. the new yam normally made the old one in their barn. Àbá ń bẹ̀ á mú èsì èsì àtúmútọ́dún jáde. You will see Orin that Sólómọ́nì old fruit and the new one. orí kejì ẹsẹ̀ kẹtàlá. Song of Orin Solomon. Sólómọ́nì Songs of Solomon verse chapter 7 verse 13. Orí Mo fẹ́ kejì yá èdè ẹsẹ̀ kan ló bẹ́ẹ̀ kẹtàlá. ni gbélé ń sọ̀rọ̀. Ó yá jẹ́ kí á dìde lọ sínú ọgbà àjàrà ní kùtùkùtù. bẹ́ẹ̀ ni. Jẹ́ ká wò bí àjàrà rúwé, bí ìtànná àjàrà bá là, àti bí igi gíránétì bá rúgi, níbẹ̀ lèmi ó fi ìfẹ́ mi fún ọ. Sọ̀yìnbó ẹ̀ 7:13. The mandrakes give forth fragrance, and over our doors are all manner of choice fruits. All manner of what? Choice fruit. fruits, new and New old, and what? and old, which Ògbó Àti àti ti àtijọ́. New and old. Ibi tí mo fẹ́ yá lóhùn bẹ́ẹ̀ ni. Ntó baálé ilé á ní tàtijọ́ á ní. We have a new one and the old one. Jẹ́ ká lọ sínú ọgbà àjàrà yẹn. Let's go to Màá that fún ọ ní vineyard. èso tuntun. Màá tún rí tàtijọ́ jẹ níbẹ̀. The new one and the old one as well. So èdè kan wà tó wà lọ́kàn mi tí mo ti fi ṣẹ̀kọ́ mo ti fi sọ̀rọ̀ láàrin ni a ti fi gbàdúrà I've láàrin. used it in our midst before. Genesis chapter 43 Ìwé Genesis orí kẹtàlélógójì verse 23. ẹsẹ̀ Ẹ̀mọ́ kẹtàlélógún. ló lẹ̀ mọ́ mi láyà Holy kò Spirit lè tí kó láyà mi. Ó sì fún wọn pé Mo lè ń fi jọ́sìn mo ti fi jọ́sìn ní Sunday títí di Monday. ó sì wí fún wọn pé àlàáfíà ni fún yín, ẹ má bẹ̀rù, Ọlọ́run yín àti Ọlọ́run bàbá yín yóò fún yín ní ìṣúra nínú àpò yín. Ọlọ́run yín Ọlọ́run bàbá yín your kí náà ló God, God ṣe. of your father, Èèò gave you a treasure in dá your mi lóhùn pocket. dáadáa. fún wa ní ìṣúra. Ọlọ́run ló lẹ̀ mọ́ mi láyà. God Mo ní mo ti fi intentionally put jọ́sìn it ní in my Sunday mo heart. fi jọ́sìn ní Monday. I use it to worship God on Sunday and on Monday Bá as a well. ti rí àwọn ọmọ mi. When I see my Wọ́n kẹ́kọ̀ọ́ children, jáde. they manifest teaching or sermon. Gbogbo àmọ́ fi ń jọ́sìn pé gbàgbọ́túndélé mo ní òótọ́ ló sọ fún mi pé ìṣúra ń bẹ níbo. When I got home, Ew. I said, Ìṣúra ń told bẹ me ní that I àpò have wa. a treasure in my pocket. Ǹjẹ́ rí lára àkúrà yẹn láàárọ̀ Sunday? Èèò A rí i. mo ní kẹ́ rí lára àkúrà yẹn láàárọ̀ ọjọ́ Sunday. Did you see of that treasure on Sunday? Inú àpò náà ti mú yẹn jáde. Was brought Ọlọ́run out gbé of ìṣúra. treasure of So pocket. ó pọ̀ síbí. There are so Ó many pọ̀. here. So many here. Ó pọ̀. There are so many. Mi ò sí lé ní eléyìí tó ṣẹlẹ̀ ní Sunday kan bí méjì kọjá sí ìbẹ̀rẹ̀. Inú ẹ̀rí ni mo ti ń gbọ́. About 2 Sundays ago, Inú ẹ̀rí ni mo I ti ń had it gbọ́. on testimony. Ẹ̀rí Sunday tó tẹ̀lé ó fẹ́ jẹ́ ẹ̀rí méjì ló fẹ́ bá ẹ̀kọ́ yẹn lọ. Almost 2 testimony. Ìgbà tá a ní Follow ìpàdé àdúrà after àgbà that. yìí mi ò sí lé ní ìṣọ́ òru tó kẹ́yìn. Ìròyìn ni mo gbọ́ nígbà tí mo dé pé ìṣúra ń bẹ nínú. Àpò wa. I had the news that I have treasure. Torí mo gbọ́ pé ṣe ni oníkálukú gálọ́ọ̀pù lọ lélẹ́yìn ìṣọ́ òru yẹn. Shout hallelujah. Ẹ ké Hallelujah. So àwọn tí a kọ́ sọ̀nà ìjọba Ọlọ́run Those who have been trained. Ìṣúra to the wà way of the nínú kingdom of yín. God. sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀. Ìṣúra wà nínú mi. I have Ew. a treasure within me. Ìṣúra wà nínú mi. Ọlọ́run ló fi ìṣúra sí mi nínú. Sọ Ọlọ́run bẹ́ẹ̀ ló fúnra fi rẹ̀. ìṣúra sí mi Treasure nínú. in me. Èṣù ò lè dàrú. Satan. Abó ò tóbi bó o ṣe wà yìí. Or don't you think Abó mọ̀ pé ìṣúra Ọlọ́run ni ọ bó o ṣe don't wà you yìí. know you are a treasure of God? Ó pè é sẹ́lẹ̀ ní ìṣúra rẹ̀. Ó He pọ̀ wá called nípa Israelite his own treasure. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìṣúra là ń sọ báyìí. We are A talking fi of ìṣúra treasure. sínú ọkàn. His treasure. Ọlọ́run ló pè é in your síbẹ̀. heart. God planted it. Ìṣúra wà lápò ẹ. There is a treasure in your pocket. So
ó ní àwọn tí a bá ti kọ́ lọ́nà ìjọba ọlọ́run Those who have been trained ìgbà in tó the ń way gbé of the sínú Lord. wọn yẹn The treasure in them oríṣi méjì ni is of twofold. ìṣúra ti àtijọ́ The old àti treasure ìṣúra tuntun. and the new treasure. Èmi mo gbé bẹ́ẹ̀. I put it there. Baálé ilé wa máa mú jáde. Á mú tàtijọ́ yẹn jáde. A rọra túmọ̀ rẹ̀ lọ́nà The tó máa house ṣe old ni. man Á will tún mú tuntun bring jáde. out the old one and the new one as well. Ebi ò ní pani lọ́dọ̀ rẹ̀. Ẹni You bá will bá know rìn. the Ayé rẹ̀ ò hungry. ní korò. Anyone that walk with him, Dúdú ẹ̀ wípé ẹni bá ti bá mi rìn, ayé rẹ̀ ò ní korò. anyone that walk with me, Torí that wọ́n will Ọlọ́run not fi ìṣúra sínú ọkàn mi. because you put Ẹni bá bá mi rìn, ayé ò ní kan. anyone that walk with me, Torí wọ́n Ọlọ́run gbé ìṣúra sínú ọkàn mi. Ó gbé ìṣúra sínú ọkàn mi. you put your treasure in me. Anyone that walk with me, Gbogbo ẹni bá fún mọ́ mi. Á bá ìṣúra kọjá lọ lọ́dọ̀ mi torí ó fi ìṣúra sínú anyone that ọkàn move mi. closer to me, Ìwọ Ọlọ́run ló fi ìṣúra sínú àgọ́. comfort. Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá ló fi ìṣúra sínú You àgọ́. put your treasure in my Ebi ò pocket. ní pa mí àti àwọn tó ń bá mi I kọ́ will not wọ́n. suffer hunger. Those who are working with me, Gbogbo ẹni bá bá mi kọ́ wọ́n ní àtẹ̀mí gan kò sẹ́ni tó máa tálákà lára all wọn. those who work with me, and Torí even ìwọ I Ọlọ́run ló fi ìṣúra myself, sínú never àgọ́. suffer hunger. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Ibi tí mo kà yìí contextually We ẹni are pé Ísírẹ́lì read. ebi ń pa wọ́n lọ́wọ́. You know, Wọ́n Israelites lọ are sílẹ̀ feeling Egypt hungry. lọ ra oúnjẹ. They went back to Ìgbà tán Egypt tó to ń buy lọ food. sílẹ̀ Egypt wọn ò mọ̀ pé Joseph ló wà ń bẹ̀. While they were going there, they Ìgbà tí don't wọ́n lọ know wọ́n that kó Joseph jẹ was fún wọn. there. Owó tán He mú wá gave them the food, wọ́n dì sínú àpò. and the money they supposed Ìgbà to pay tó wá was délé tán returned padà to bọ̀ mo them. gé tẹ̀yẹ kúrú ni o. I only Wọ́n got tún it mú all. owó yẹn lọ́wọ́. They have to take the money Bí wọ́n ṣe ń again. dé gàràgàrà. As they got there, Wọ́n rí àwọn ọmọ ọ̀dọ̀ tó wà ń bẹ̀ ń and jalè. they saw the people there, Owó wa. the money we paid the other time, Kì í ṣe pé àwa jalè. we didn't come here Wọ́n to kó oúnjẹ steal. fún wa. We were given Owó our tá a food, fi lẹ̀ wọ́n tún di and the owó wa money lé we wa paid lórí. was returned Ọmọ to yẹn us. wá dáhùn ẹ má bẹ̀rù. And the man said, "Don't be Olúwa ló afraid. fi ìṣúra sínú. It's the Lord that So put ebi ò treasure ní in pa your yẹn ní pocket." tálákà You will sọ́bẹ̀. not suffer Sọ́bẹ̀ bí ò hunger. ní tálákà. Tell yourself, Ebi ò ní pa mí. I will not be wretched. Gbogbo ìdílé mi ebi ò ní pa wá. Though the city may be Gbogbo àwọn tough, tó but bá mi I kọ́ will wọn not ní suffer tálákà. hunger. All those who walk with Ọlọ́run ló fi me, ìṣúra sínú they will àpò. not be wretched, because Ọlọ́run ló fi God ìṣúra has sínú put àpò. treasure into my pocket. Ní àkókò ìdààmú a ò In ní the time dààmú. of trouble, Ní we will not àkókò be ìyàn troubled. mi ò ní dààmú. In the time of Ní famine, àkókò we will wàhálà not trouble. wàhálà ò ní bá mi torí In the ìwọ time of Ọlọ́run ẹlẹ́dàá ló trouble, fi I ìṣúra will sínú not see àpò. trouble, because you put treasure into my pocket. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gba àdúrà. In Jesus' name, I So will. wá fọkàn ẹ balẹ̀. Calm down. Jésù ló sọ bẹ́ẹ̀ o. Jesus said it. Láwọn tí a kọ́ Those who are trained, akọ̀wé ni wọ́n. they are scribes. Wọ́n á máa mú jáde. They will be bringing it Mo ti out. gbé ìṣúra abẹ́. You put Jésù ló your sọ treasure bẹ́ẹ̀. here. Householder. Mo gbé ilé mi lé yín lọ́wọ́. Ẹ̀yin ló máa bá mi tọ́jú ilé mi. I handed it Èyí over tí à ń to kọ́ ní you. ilé Those who are trained, àlùfáà. with your house. Mo gbé kẹ́mi lé yín Holy lọ́wọ́. priest. Fún ẹ máa I mú hand it over ìṣúra to you. nínú àpò yín lẹ́ẹ̀ You tí be máa bringing mú out ìṣúra jáde. Treasure out of Ẹ your mú pocket. tàtijọ́ jáde. Those Màá tún old tàkùn lé yín lórí. and new. Jésù ló sọ bẹ́ẹ̀. Jesus said it. Lẹ́ni tó bá ti farabalẹ̀ fún ẹ̀kọ́ ìjọba. Anyone that wait patiently for the sermon Mo fi and wé doctrine, I compare him with good householder. Baálé ilé baálé tó ilé dára. tó dára. Ebi ò ní para alé rẹ̀. Your family will not Gbogbo ẹni suffer bá kọ́ hunger. wọn ni wọn ò ní tálákà All láyé. those who walk with you, Jésù ló sọ bẹ́ẹ̀. not Baálé be ilé wretched. tó dáa ni ọ́. Baálé You tó are dáa. a good Sọ bẹ́ẹ̀ householder. baálé ilé tó dáa ni. A good householder. Eo. Jésù ló sọ bẹ́ẹ̀. Tó o farabalẹ̀, ó bá ti lè jọ́sìn calm kó down. jọ́sìn kó Worship gbó níwájú Olúwa. God. Wà á kẹ́yìn Dance lédi pé before Him. wà á lọ ní ìṣúra wà á You lè just discover, you go to your treasure. And you bring out Ní your àkókò treasure. wàhálà wà á mú ìṣúra jáde. In the time of trouble, you bring out treasure. Tí ogun bá lé, wà When á things lábẹ́ kọjá. are so tough, you pass through the place. Ohun tí àwọn aráalé rẹ̀ What your àti àwọn family tó o bá ń kọ́ ní Bíbélì. or those Wọ́n fi who máa gbélé ayé. you are trained in the Bible, what they be used to live their life, you'll be bringing out of your pocket. You'll be bringing them out of your pocket. Jésù ló sọ bẹ́ẹ̀, èmi kọ́ ló sọ That bẹ́ẹ̀ is o. according to Ó ní Jesus. àwọn yẹn
Said those mo people, pè wọ́n ní baálé ilé tó dára. Kí I ló pè call wá? them a good householder. Torí àti kọ́ yín. You have been instructed. You've been You have been instructed discipled. and trained. You have been trained. Àti kọ́ wa. Àti kọ́ yín lẹ́kọ̀ọ́ Jésù. Àti Àti kọ́ wa fọ̀nà lọ́mọ ìjọba yẹn. Ọlọ́run yé yín. We've been Mo told. wá gbé ìṣúra sínú ọkùnrin ayé yín. Ẹ wàá máa mú ìṣúra yẹn Now jáde. bringing out those treasures. Ló fi wá ṣe pàtàkì. Àwọn Mósè. The scribe for the Moses. Old Testament ni wọ́n jókòó tì. They sit with the Old Testament. Tó bá ti jẹ́ ẹni tí a kọ́ lọ́nà ìjọba Ọlọ́run. If a person that Kì í is ṣe Mósè ló máa jókòó kingdom tì. of God, if Tẹ́ not bá sitting ti with lẹ́ni Moses, tí a tó jókòó tì Mósè. anyone sitting Kì with í Moses ṣe baálé ilé tó is dára. not a good householder. Kí ni mo pè é? Tó jẹ́ Mósè nìkan ló jókòó tì. Sitting with Moses alone. Kò lè tú ìjọ lára, kò lè bọ́ ìjọ He lákòókò can't èèyàn. comfort or feed the church. Ṣùgbọ́n baálé ilé tó dára. A good householder Kì í ṣe Matthew, Mark, Luke, Johanu, Epistles, Apocalypse tàbí nìkan ló máa jókòó tì. he will not sit with A mọ òfin Mósè. man, Luke, A rí Jésù nínú òfin Mósè. he will A rí know Jésù nínú àwọn he wòlíì. will see Are you listening Jesus to me? in the prophets, in the Lord. Are you listening to me? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Gbogbo bẹ̀ ló ti máa rí Jésù. He will see Jesus in Ah, ti all wọ́ those wọ̀bẹ̀. places. He will dip his hand there, bring out his treasure. Bring out treasure. Bẹ́ẹ̀ náà là á wọnú tuntun. And into the new one and bring out treasure. Jésù ló sọ bẹ́ẹ̀. Jesus said it. Ọkàn rẹ̀ á balẹ̀. He be Màá tún comforted. máa fún un ní àwọn nǹkan tuntun tí yóò mọ̀. I will reveal or give unto him new things that he didn't know. Ṣé tó bá Mósè lájókòó tí gbogbo wa ojú yóò lè tutù bó ṣe tutù. Suppose we sit with Ara yóò Moses, lè balẹ̀ tó we ṣe. can't be comforted like this. Hello, Our what- faces what- cannot be fresh like this. Abẹ́rẹ́ kúṣẹ́ láyé wọn korò. Wọ́n á máa mú tuntun jáde. We'll be bringing So out nítorí new. náà, Therefore, àwa gẹ́gẹ́ bí baálé ilé tó dáa. we as a good Kó tó padà householder, ibi tí mo ti bẹ̀rẹ̀ kí n tó parí ẹ̀kọ́. Farabalẹ̀ calm down. kó o ka Mósè Read kó o the ka Lord. wòlíì That is jẹ́ kó yí ọ. the Lord, the Kò prophet, ní yí and ọ understand. tí o bá mọ nǹkan tí Jésù wá ṣe láyé. You can't understand if you don't know the Tí purpose rere of bá God coming to ti yí the ọ, world. tó bá ti Once bọ́ sí you understand the Genesis gospel, ayé ọ. then you read Genesis, you understand. Kí ni mo pè? Ẹ o. Genesis ayé wa. Ṣé àwọn pé Genesis orí kìíní Genesis chapter 1 àti orí kejì. and 2. Ṣé àwọn pé òní tabernacle of Moses. That is the tabernacle Ṣé àwọn pé òní tabernacle of Moses. Moses. Ṣé àwọn pé òní tabernacle òní Jerusalem tó ń tọ̀run ń sọ̀kalẹ̀. Is the Jerusalem that is coming from heaven. Ayé bàbá tún gbé mi ìdè lálẹ́ yìí. You may say, what is the man of God saying again? Ọgbà Édẹ́nì The Garden of Eden, tán ti ń jọ́sìn tán ti rí where Ọlọ́run. they worship the Àpẹẹrẹ ẹ̀ ni wọ́n gbé hàn Mósè. is the Pé kí Mósè example, máa example lò of it was nígbà tọ́lọ́run revealed ti to lé gbogbo Moses. ènìyàn sígbó. When Ọ̀dà ìjẹ́ kí n fún God mi láyè has sent kékeré. Ó gbé yẹn kalẹ̀. Adam and Eve away. Olúwa kì ó ní olùkọ́ni tí mo ní wọ́n ṣẹ́jú mọ́ lórí yẹn sọ àbí bẹ́ẹ̀ kọ́. That was what Olúwa that kì í gbé preacher that létí. was killed. Òun ni was tẹ́ḿpù telling ọ̀bẹ them Sólò. That God didn't dwell Ó in ní the ọ̀hún house ti built kú with òní hands. díẹ̀. Tẹ́ḿpù yẹn wà ní ọkàn yẹn báyìí. That is Olúwa the temple yín of gbé Solomon. That God is Ama no bá more there. yín That gbé. temple is within A máa bá you. yín sọ̀rọ̀. He will A be máa rìn náà living ní. with you, talking with you, Òun ni tabernacle tí ń accompanying sọ̀rọ̀. you. That is the tabernacle descended from heaven. So tó o bá farabalẹ̀ wà á kàn déédéé ni pé If you òkú don't bára rẹ calm tó bá lò down, jókòó tí just Mósè discover nìkan. you implicate So yourself. à á kọ́wọ́ nípa ti ìjọba They will Ọlọ́run. be trained in the things of the kingdom of Ohun God. tuntun á máa kẹnu ayé yín jáde. New things will be emanating from your Torí life. ohun tuntun yóò ṣẹlẹ̀ sí mi. Mo ní Mo ní iye Jésù láyé mi. Iye tí yóò sọ ohun gbogbo dọ̀tun. Ohun tuntun yóò ṣẹlẹ̀. yọ. Ohun tuntun yóò ṣẹlẹ̀. Mo ní iye Jésù láyé mi. Iye tí yóò sọ ohun gbogbo dọ̀tun. Ohun tuntun yóò ṣẹlẹ̀. Ẹni tó Jésù ló dìde rẹ̀.
farabalẹ̀ All níwájú those Olúwa. who Akẹ́gbàdúrà calm ìkíní down before Ọlọ́run God. jẹ́ kí ẹ̀kọ́ Jésù yé mi. Our prayer point is, Lord, Jẹ́ kí n let mọ̀ the ọ́. teaching of Christ, let me Ìwọ understand Ọlọ́run the teaching of òtítọ́. Christ. Let me know you God of Jẹ́ kí truth. yé mi sí. Open Jẹ́ my kí n farabalẹ̀ understanding. kí n mọ ẹ̀kọ́ Help rẹ̀. me to calm down and to understand Ìṣòro kan tó ní your ìdìbò doctrine. yanjú nìyẹn. Lẹ́yìn yẹn, ìṣúra tó wà nínú àpò rẹ̀, ohun tuntun á máa jáde. Let new Ìṣúra things yẹn á be máa coming jáde out of ní àkókò me. wàhálà wàá máa la That wàhálà kọjá. prayer, let it be Gbogbo àwọn coming tó out bá of kọ́ me. wọrí The pẹ̀lú time of rẹ̀ wàá trouble. máa mú tuntun àti ògbólógbò jáde All láti fún àpò those rẹ̀. that accompany me, Let I will us be pray. revealing them, I new will stop treasure, there tonight. old ones.